ti oju lowo makunrin ba wa to fi fe han saya re to fe sile o ma mu ki fe o pe mi towo ta la fi ha tele ife to ni si mi keke mani ah ife to ni si mi keke mani bo se le po to ko to temi ohun ni saba mi agbega o baba olohun fi n gbe wa ga mi ni fi gba kan fadura sile lori oko mi afefe ade ki mo paro olohun kan mi ori so mi bare ki mo paro olohun kan mi ori re lo je mi logun olohun ma da wa lare lara ko mi titi aye ajike o idunu aye mi ololufe mi ayomi olorun yo fun mi orisun mi bare ajike mi idunu aye mi ololufe mi ayomi olorun yo fun mi aji are wa sa oti ni idunu aye mi ololufe mi ayomi olorun yo fun mi aji are wa sa oti ni idunu aye mi o dupe fala o sa ti o yan fe mi fun mi eni to hun mi dokan ni o ni mo fe ni awo mi mo dupe mu moju loja ti mi o sa si fe aya gbogbo hun ti ana bi mi ka kawo lara obin ka to fe laya ni mo ro ki n to fe ajike ore wa oni wa o lesin obi rere lo tu bi orisun mi bari ajike o idunu aye mi ololufe mi ayo mi mo le ṣakan mo le tẹmọ tori mo rẹ ni re fẹ ẹni obirin akolona tomi atẹjumọ pepe eleyi ojo ko ẹni ko si jale ẹni ṣe bori mi lo sun han ṣohun lo sun mi bare ni mo fi dori sun mi bare ọkọ mi abẹfẹ ni idunu aye mi ololufe mi ayo mi oki dara la o joye mo re wa tegbon ko aya mi dara o sunwon ila ojo obirin eni koko tumo yi bi mo bi n yo se da ke fe o moju mo wa o meto o ma n fun mi ni idunu ni mo fi mori senu kori sun mi bare ajike o ni idunu aye mi ololufe mi ayo mi soyun ma fe yin gba mo pon ninu
titi lo laye ore wa mura ti sere lati bi ko ma si debi e wa gba o debi e wa gba o dide o be se lo ko be se lo ko ko mo ni pa ko lo wa amori ti lo laye amori ti mura si sere mura si aja mi sura o amo ke temi ni success alaja mi sura o temi ni success ti mo lagberun wa ta begberun enu olohun oba nla ni ma fi yo torore ta la se mu mi o pa ko lohun ka o ore ta la se mu mi amo ke o pa ko lohun ka o awa ton foju di na wa pada gboju le o afori ti lo laye ma se je o tun o dupe atajere lenu ise mi o dupe atajere ninu oja mi o dupe eh amuda wa shukura o dupe amuda wa shukura o dupe mi ara ju pe orire wa de o contract ye ti mo ma so ma ti bo si ro la toni ti wa agbase o aya mi ala ji ke orire wa de o contract ye ti mo ma so ma ti bo si o ti bo si o ro la na ni ki wa ifetani lore fi wa lotun si o ifetani olohun ba baje o baje o aya mi alajike orire made o contract ye ti mo ma so o ma ti bo si o oro la na ni ki wa wa baje o ajike o aya mi ebi npa mi mo si fe jeun ba mi roga pelu ewedun ateran bufe ba mi wa pomo te o muta onje ayo ni o iba aya mi alajike orire made o contract ye ti mo ma so o ma ti bo si o owuro la na ni ki wa wa gbase o apa folohun ala usa ti ti odoju ti wa dupe apa folohun ala usa ti ti odoju ti wa dupe wallahi naji un wa fa wallahi ajiya daga shekin ajiya salamu alaikum wa rahmatullahi wa barakatuh nage shekamala wa mi alaikum salamu wa rahmatullahi wa barakatuh ajiya hi naji yun wane kitama keni dan abinci dan Allah dan Annabi saboda Muhammadu mazan Allah na gashe ki ajiya salamu alaikum wa rahmatullahi wa barakatuh listen madam listen madam I'm the feel uncle and the feel uncle please please help me with food salamu alaikum wa rahmatullahi wa barakatuh ah malam ba usa falafala you mean food food yes madam please help me with food food please aboki wait for me mumbo oya take dashi take na good ajiya ai
ni kadai dukan abincin nan ni kadai nagodin ajiya ni kadai Allah zai ba da lada ni kadai Allah zai biya ni kadai nagode ni kadai nagode ni kadai ajike kilo nse ni be o talon ba soro nbe ton ko le ton ke fun abajo olohun e o wa fun iranlowo mi ni o so pe ebi npaun ni mo ni iranlowo fun tori loke loke lowa fun ni ngbe ton je ti mo ra nkan le yin ni je ta lo fi ntoro egba mi e wa emi aya fe so mi de ni anu isure pelu e fun se mo fi da pelu e wa o ire sire a fi pupu pa o mo bi e ajike o ajike bolo ti ma bu kiri o toya tete o mola buje ala ba musa buje ala ti be ni bi buje ma fi mo dori buje o fe pe mi ala ti e buje lele yoro lo tan buje ara fa bo fe di e buje o yo sa a fun e buje o ni ko lo du ki a mi buje ma da la ye fun mi buje dokun Ala koba koba ma se koba mi Ala nu samaria ma ba te mi je tori bi nrora o le pada fi duki ami tore si sada ba ye ba gba e o Ala koba koba ma se koba mi Ala nu samaria ma ba te ma ba te mi je nrora o le pada fi duki ami ba tore si sada Ora ti pe ni joni ti mo drafu ti mo ra fonu fonu la kan a fun e ko ma tojo ko to su to lo fun aburo e ta ba wa wi ta laiwe wa lo ntore ni e si tore na lati jo iya ore si kan be e o finu soyun lati bi odun kan ma ba temi je ala nu samaria ala koba mi de dwanile oya kangare malo o ni dami pada se talaro oya kangare malo ko to so mi dala in e gago oya kangare malo ta mo ta kero enile oya kangare malo Ma le ju belo O le ju belo Ma le ju belo O le ju belo Ma mo ko mi na lo jo ko lo npin O le ju belo Ja fi le toro mo mi lori o O le ju belo Lo nja so le to be ni Takumada mi dara mi shijuanu rewomi
aye bo se nse yin mo ti de agbo je di nbe ni gba mi mo ti de agbo iba nbe ni gba mi mo ti de opa yin nbe ni gba mi mo ti de idakole nbe ni gba mi mo ti de akike alagbo nbe lojude mo ti de. Mo je wo bayi layi mo sabosin Fatimota mo le ni tori sara ni dede mi tele tele lo ba dun ko lo dede alaso mi wa wa kisa oni le mi wa sun buka enu to je ran tele tele lo nje gungun forije mi mo ni ma se mo se o da ba mo mo ba mo ni le olona mo wa de ni ton ko ko si mo fashion dani ka se tungun bi mo to gba ni lese gese won fi mo to gbe to hunsin won ti le mi ni bi se mi kokoko ni o ka fe mi ma wa se yin mi se ni ko da bo ja jo won si ma gba tori ole lo bo mo je ma se mo se o da ba mo o ba mo ni le olona mo wa de ni ton ko ko si mo iwon kale da ki ti o ni ki mi laye mo ma se yin la ki mo se bi tori eni to ni lọlọ fi je eni ti o ni owo ko so mi dare o latara anu sise mo se bi tori eni to ni
so mi de ni wa kisa alagbara mi wa dole ojo la lo ojo yen mi le gbagbe ojo yen ausa kan lo wa ba mi o ke joro pe mi paun mo wale mo bu o je fun loko mi baba wa ni be ko sin ti o fi mi wetan oni mo ya butulu ni ere ni mo pe lojo yen abi bo se le mi sita lati bi odun kan seyin mo ti tagbo ki le jeun ti mo ba gbo yin le dada anu ti e se lojo yen baka bi le yin sita o le je yen oni lati je pe o ko fi yen kewo ni bo ba je pe tori yen wa ni lohun lohun e da opin si bi kan eni re ni lati je san re se ran ti pe lojo ojo kan e so mi yen ku mi derin bo se to bi to emi lo lohun jogun e fun se le je ka jo ma ta ja o ka tu jo ma gbe ah o se won mo ya mi mo dupe inu mi dun si o se ala jo yin ti de oni ke ma jaje ton abe fe ni e dajo oni ke la je se tu lomo de pe la gba Southin e dajo Arewa lu ni e dajo Abefe lu ni e dajo Alajo yin ti de Oni ke ma jaje ton Abefe ni e dajo Oni ke la je sepu Lomode pe lagba Southin e dajo Arewa lu ni e dajo Abefe lu ni e dajo Kostoma salam alekun Alekun salamu aboki ya ya gida Mungode Allah mungode Allah My customer I won't buy one bag of rice 17 kg 1 carton of indomie How much my money no kulina Okay Okay Collect the money My wife will go carry my wife you go carry him Olorun Oun na ni eda o mo laro pin. Ma lati mo so niyan ko wa toro je lo mi. Toko mi fi le mi jade, oun ni oju mi o ton mi je. Anti mi oro po le joun. Tore ni ti e owo yen. Inu ko so ma ti mo ni, oun lo ja olowo gan. Oni bara bi to ju wo ni. Oun na ni, mi gboro mo dokunrin mo eda o mo laro pin o. Olorun mo ma yin e logo. Alajo de e wa dajo e wa dajo lomode pe lalagba o e wa dajo abefe ni ke la je sepu e wa dajo santi lo ni ke wa dajo e wa dajo tani mo wo yi alajo mi sura abori sun mi bare ani mo wo yi o ati pe ko je jo Mi o mo mo bi eni mo wo Abefe are wa o Ohun ni ko si tabi Kini ka pe ise ka dara ni Abi afowo fa o Kini ka pe ise ka dara ni Abi afowo fa o Anti anti mo ma roko ni Abefe ma binu
ma binu asise o ko gbo alaji kemi ma binu asise o ko gbo alaji kemi jo ma binu asise o ko gbo alaji kemi ma binu asise o ko gbo alaji kemi akin ko le ri ija to ja eni ri binu to si gbe mi lakin eni ri binu to si gbe mi lati o mela o ko tin je bashiru omo won la be olumo anabi lo fi ewa pele sa shedidu mangala banasa enna mo shedidu mangala banafusa o endal gadabi beke inshallah leni to lani omole biko inshallah leni to ri binu to si gbe mi ti pe kullu bani adama khatawu ara alagbani gbogbo ẹda lala ṣiṣe o si di dandan ka ṣera wa ṣugbọn ta ba wa ṣera wa o ma yẹ ka fori jira wa tori pe akikọle ni ri ija to ja ẹni ri binu to si gbe mi lakin ẹni ri binu to si gbe mi lakin wa si re jọmọ duka ka ma foju di sara tora fun ni la fi da tore tore ni ba n se sara ohun naa lati rori gba alaja fatimota mura sori ma se file adike osa omo olomu ekun ti dayo lodo re o ekun ti dayo lodo re o lohun ti dayo lari eni ri binu to si gbe mi lati o ila oro mi irugbin o lewu bi o saṣiṣe atunṣe owulo ṣugbọn ka fagbe ekunra eni ka tobi gomo lakeji ọkọ iyawo ẹ ṣe yi kudi ẹ nitori paya yin ṣe sara lodogun a n kọ ni silẹ ni sara to jẹ pe ọpọ ti bẹri yọnu aidu ṣugbọn yoruba lọwọn bọ ọpẹ lori mimi sura esikesi yan abani nibẹ oya edide kẹwa foriji kogun to ṣiṣẹ ma ṣe gberi mọ. tọkọtìyàwó ẹ fara yín mọra. ọba tó sọ yí papọ̀ kò má ní sóyí ká. afẹ́fẹ́ fàjíkẹ́ mọ́ra kọ́lọ́ má ṣe ya iyùn. ọba tó sọ yí papọ̀ kò má ní sóyí ká. ọkùnrin àbí obìnrin àbíyé. ọba tó sọ yí papọ̀ kò má ní sóyí ká. kọ́lọ́ má ṣe ya iyùn yòòbó ọlámù ọmọ. ọba tó sọ yí papọ̀ kò má ní sóyí ká.